tèmi, tìrẹ, tìrẹ, tiwa, tiwọn, ìkùntè, mo lo ìkùntè mi, fọ́, ti fọ́, ìkùntè mi ti fọ́, ìrínisí dídára, ìkùntè mi ó dára, ẹ̀rọ ayárabíàṣá, mo lo ẹ̀rọ ayárabíàṣá mi, mo lo ẹ̀rọ ayárabíàṣá rẹ, pàtàkì, ó ṣe pàtàkì, èyí ṣe pàtàkì, èyí kò ṣe pàtàkì, mo lérò pé kò ṣe pàtàkì, títọ́, èyí tọ́, èyí kò tọ́, èyí ṣe àìtọ́, èmi tọ́, ìwọ ṣe àìtọ́, ìtọ́jú, mo ṣe ìtọ́jú, èmi kò ṣe ìtọ́jú, òun ṣe ìtọ́jú, gbájúmọ́ iṣẹ́ rẹ̀, a ṣiṣẹ́ bí akúra. Págà, ìkùntè mi ti fọ́. Pẹ̀lẹ́ o, ló tèmi. Mi ò lè lo tiẹ̀, àwọ̀ ìkùntè rẹ kò ṣe déédéé létè mi. Mo ní òmíràn, ṣo fẹ́ràn àwọ̀ eléyìí? O ṣeun, mo fẹ́ àwọ̀ eléyìí. Bùnmi àti Ṣadé, mo rò wípé ó yẹ kí ẹ gbájúmọ́ iṣẹ́ yín. Ẹ̀rọ ayárabíàṣá kò ní í ṣe pẹ̀lú àwọ̀ ètè yín. Kọjú mọ́ iṣẹ́ rẹ, a ṣiṣẹ́ bí akúra.